àsìkò tí Ọ̀yọ́ empire tó fi wà tọ́yọ́ ń jọyọ̀ àwọn ìlú tí ó kójọ kì í ṣe ìlú kékeré tó ti bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ náà lọ́hùn tó fi dé nílùú táǹpì ní Ghana lónìí torí kò sí Ghana ńgbà náà kò sí Nàìjíríà ńgbà náà kò sí Dahomey ńgbà náà kò sí Benin Republic ńgbà náà kò sí Togo Republic ńgbà náà gbogbo yẹn gbogbo pátápátá àwọn ọba Ọ̀yọ́ lọ́pàá àṣẹ débẹ̀ fi dénú àjàṣẹ ilé báyìí ohun tí àwọn yẹn pípò yìí mọ̀ ni wípé àwọn ibi tó jẹ́ ìpinnu àlà ilẹ̀ àjàṣẹ ilé náà kì í ṣe ìpinnu tá a ní lónìí lórí ìpinnu tó ní ibà èyí táwọn òyìnbó abónílẹ̀dúlẹ̀ náà lọ pé ṣẹ̀ sí ìlú kan tá ń pè ní Berlin ni wọ́n pín wa àwọn ẹni tẹ̀sẹ̀ wọn kan bí báyìí rí inú map ni wọ́n pín wa nígbà tí wọ́n pín wa ẹ bá rí nígbà tẹ́ sá ń bọ̀ ẹ rí i pé nígbà tẹ́ dé ibi tí ẹgbẹ́ ṣe bodè lọ́hùn ẹ rí i pé lọ́dọ̀ yín lọ́hùn ní ìdí ìrókò wọ́n ti wájú ìdí ìrókò lẹ̀ tẹ́ bọ́ sí ìgọ̀lọ̀ ní ti Gẹ̀ẹ́sì ní di Nàìjíríà lọ́hùn wọ́n ń fọ Yorùbá ìgọ̀lọ̀ tí wọ́n ń bá wọn fọ Yorùbá pínpín ní eré máàpù náà fi ṣe wọn mọ ohun táwọn pín síbẹ̀ ó jẹ́ pé wọ́n pín àwọn ọmọ ìyá wọ́n pín wọn sọ́tọ̀ọ̀tọ̀